tẹ́ bá sọ pé gbọ́ tẹ́ sọ pé gbà máa ṣe ohun tí ò dáa pẹ̀lú yín o. mọ̀rọ̀ wọ́n ti gbá náà ti ẹlíbẹ́ẹ̀tì ó jẹ́ nínú 2.5 ó pé àwọn yòókù kẹjọ 500 2 million ẹ bá ń gbé lọ fún ìyàwó mi nítorí táìbà dá owó ìpadà ó máa di wàhálà sí fámìlì mi lọ.